ṣe. Mo ní iwájú iwájú, ṣebí iwájú iwájú làpá mi ti ń rẹ́ sí. Mo ní iwájú iwájú láyé àwọn ọmọ rẹ̀ yóò máa ń lọ. Mo ní wọ́n sì gòkè àgbàwọ́ ọmọ nírọ̀lẹ́ láíláí. Ayé wọn yóò máa ń dára sí mi. Ọmọ ọlọ́wọ̀ mo bí ọmọ náà bá bí mo ti rí o. Àyàṣà òru, ṣebí wọ́n lọ́rọ̀ ni. Mo ní ọmọ òfin gègé lọ́rọ̀ ẹnu mi. Wo ọmọ ní fọjọ́ lọ́jọ́ lọ láṣẹ Olódùmarè ọba. Mo ní bàbá yé mi nítorí tó lójú tó ń fi rí ọ ní kókó. Mo ní kí ẹ̀dùn àwọn tí kì í bójú ọ̀hún náà láṣẹ àdánù wáyé. Ṣé wà ní bọ́ǹgbẹ́sẹ̀ ìjọ lọ kọ̀ọ̀kan ni? Gbẹ́sẹ̀ ìjọ lọ kọ̀ọ̀kan. Àyàṣà òru, mo ní ọgbẹ́sẹ̀ ìjọ lọ kọ̀ọ̀kan. Ọmọ ọlọ́wẹ̀, mo ní ọgbẹ́sẹ̀ ìjọ lọ kọ̀ọ̀kan. Àbọ̀ ọmọ bàbá gbẹ́wọ̀n rẹ̀ mi ń bẹ̀ níbí. Ọmọ gbẹ fún kẹ́ni jẹ́. Ọ̀rẹ́ ọmọ bí ọmọ ni mo ní bẹ́ẹ̀ ní kàlẹ́ tó ní mọ́ kí ọ. Ó ní ìyá oníkọ̀ọ̀gbọ́, oníkọ̀ọ̀tọ̀, ó ní ìyá oníjà ṣe mọ̀ fún ọ ìyá mi. Ìyá, mo ní bí rẹ̀ bá mọ̀, mo ní bá bá mọ̀ lọ́ọ̀rọ̀ kùtù, mo ní dédé rẹ̀ ní kọ́ mọ́ ṣe. Mo ní ọjọ́ ọgbọ́ ọ̀rọ̀ mọ̀ nídìí rádaràdà láṣẹ àdánù wáyé. Mo ní ọmọ ní dàgbàyà. Ìyá, mo ní ọmọ ní dàgbàyà. Torí àwọn ọmọ rẹ̀, wọ́n ní ìbọn wí fún ọ. Wọ́n ní ìyá bíi ti ìrẹsọ̀ wọn láyé bí. Wọ́n tún ní ìkẹ́gbọ̀n rẹ̀. Wọ́n ní kí ìwé fún ẹ, wọ́n ní nílé yín. Wọ́n ní nílé yín ilẹ̀ tí ń tọ́mọ̀ bí ẹni àfijọ́yè yá ẹ̀wé. Àdúrà ẹ̀dá mi, mo lóye ti ṣe yín. Mo ní ìrìn ayọ̀ tẹ́jú ẹ fi sí ọ̀lẹ́nu. Mo ní ọmọ aráyọ̀ mo nígbà ajẹ́mọ́ lára láṣẹ àdánù wáyé. Àyàṣà òru mo wọ́n dọ́dún dúró. Ẹ̀rọ mo ní fèrè mi bá bẹ̀ ní tòsí kó súnmọ́ mi sí àyín. Abẹ́ gbogbo okùn ní mọ́rẹ́. Mo ní bá ń kọrin tí ìyá rẹ̀ sì jẹ́ kí ìyá fẹsẹ̀ rájò. Torí ìjọ ayọ̀ ni ìyá, mo ní ìjọ ayọ̀ ni. Èmi dání dúró náà mo fẹ́ padà lé àwọn bàbá mi. Bẹ́ẹ̀ mo ní mẹ́gbẹ́ ń bẹ̀rẹ̀ ẹnu mi. Títí ayọ̀ ilé mi ń jẹ́ ọmọ mi bóyá ní bàbá tó bí mi lọ́mọ. Ó tún bàjẹ́ mi ọjọ́ rẹ̀.